Sati dope badul aini ile eko tin ko niyanju. Sati dope badul aini ile eko tin ko niyanju. An ko ni ni wa pelu esin, an ko ni ni me to yanju. Tolo tolo ti o se bi okin, ni bolo ti fera so aran. Sati dope badul aini ile eko tin ko niyanju. Aba to ni wa an ke pe o da ko ma baba dun lai je ko ba je lori ade wu yi lori ade emi ko ma ba je o ko si ma ba je bo ba dola se ti gba pe ba dun lai ni ile ko tin ko niyanju ko ba je lori ade wu yi lori ade emi ko ma ba je lori ade emi ko ni baje ko si ma baje bo ba dola se ti gba pe ba dun lai ni ile ko tin ko niyanju a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim a'udhu billahi minash shaitanir rajim Alif Lam Mim. Ghulibat ar-Rum fi adad al-ard wa hum min ba'd ghalabihim sayaghlibun fi bid'i sinin. القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون gẹ́gẹ́ bí òfin tí ó de Qur'an fún gbogbo àwọn ẹni tí wọ́n ń wò wá lórí mídíà àti social media òun ni pé tí a bá ti fẹ́ ka ọ̀rọ̀ ọlọ́run tí a mọ̀ sí Qur'an yìí òun ni ká gbọ́ bí wọ́n bá ti ń kà á gbogbo àwa tá a wà nílé tí a gbé Qur'an lọ́wọ́ gbogbo àwa tí a wà lórí ìkàlẹ̀ nínú ilé wa tá ń wò wá lórí mídíà àbí lórí ṣóṣù mídíà alìsítẹ̀mẹ́ Qur'an yìí ṣe nǹkan tí yàn kà máa ń kalẹ̀ lásán tábà ti láníyàn ìpáwa náà fẹ́ tàtàrà àwa tí a jókòó níwọ̀n báyìí nítorí básìkò ṣe wà tábà ti láníyàn pé fẹ́ gbaládá pẹ̀lú wa ó di dandan fún gbogbo ẹyin tẹ jókòó lé àtẹyin tẹ ń wà lórí ṣóṣù mídíà wípé ní alìsítẹ̀mẹ́ ẹ máa gbọ́ bí wọ́n bá ti ń kà á alìsítẹ̀mẹ́ ìyẹn máa ń farabalẹ̀ fún Qur'an ni bí ó ṣe yẹ ká jágbe níwájú olórí ẹni kò yẹ ká jágbe níwájú bàbá ẹni kò jẹ́ ká má farabalẹ̀ níwájú fún àwọn olórí wa nígbà tá a bá rí wọn ká tó máa wá sọ ọlọ́run tó dá wa tó dá wọn lórí
ka to ma wa so Olorun to wa pelu wa ti wi wa pelu wa ti e tun lagbara ju tawon lori lo o wa pelu wa ka to se nkan orin wa ngba ta nse orin wa nigba ta ba tun se ma o wa pelu wa o wa pelu wa o ma wa siwaju ko to ma wa o wa pelu wa o gbo wa ye ju ara wa gangan lo o gbo wa ye ju ara wa gangan lo tori agbodo ni al insat ifarabale folohun ni bi ta ma tin se tolohun la'allakum turhamun nitori kike to wa ni bi tolohun ko le je ti wa ni iwon ba ta kale ni gbogbo awon ti won wo wa lori tv ni abawon ti won wo wa lori social media abide to bi olohun be lohun iwon ba ta fe kayi ba wa ti wa la wa yi ama pe o ti jade yo jade dopolopo dopolopo awon eyan awa ta nbe nbi nisin awa melo ni wa awa nani ama sibe sibe yo dodo gbogbo opolopo awon eyan to ba ti wa n dodo yin ike to wa ni bi oro yi olohun je ko mo dodo gbogbo ko wa na bo je so pa wa ta joko ta ju meni lo ta wa na reti ike nibe gbogbo ko wa ti o ma gbo wa ti won ma wo wa na abi to bi olohun be lohun ike to wa nbe tolohun mo fi nse gbigbadua ike to wa nbe tolohun mo fi ra albaraka ike to wa nbe tolohun mo fi nse anu eni kolohun dakun ko jo ko se be fe ni kokan wa na amen alif lam mim bi aya yi ati turu eri fun wa ni aimayi igba ta ba wu aya yi olohun bere re iyen suratul rum tanka yi to je qur'an 30 aya la kokon be olohun bere re pelu alif ati lam ati mim ati salaye ru eri fun wa si waju ki iru situation yi ko to de aje oye wa wi pe yi to daju ninu tuma ti yan ma ntu fun ru gbolohun yi ohun ni ki yan so pe olohun lo mo tuma to ni lara ikangara ti qur'an ni ati je mireku qur'an ohun ni pe awon apa kan wa ninu qur'an to ja si wi pe ni enikan kun le mo tuma re jo olohun lo despite wi pe qur'an yi o so kale sodo awon larubawa aha awon lo fi so kale isoju won lo so kale iyen awon to ba nabi wa muhammad lugba iru ima bere oro pelu ru gbolohun yi ko common ko si laarin won olohun wa fi eleyi se ta'jizu fun won iko won langara ipe lohun ti be se gbede to tohun ti bo se ja si pe qur'an yi ede yin lo fi so kale ohun olohun tun mo ona mi lo ni bi ede yin teyin o mo lara ona tolohun ma lo ni bi ede won ti lara baba kan o mo tumo afani eleyi je kan be pe ni alif nigba ti yan fe bere oro lapeju eyinbo nisin amo kan to nje eyinbo ta ba nse eyinbo lo good ni bad ni fear ni house ni school ni boy ni father ni lati mo tumo eleyi bo kien kan wa fe se yinbo kien wa so ipe ni a g m good yo yen to ba ngbe yinbo ni yo mo ya len pe kini tumo a to wa waju kini tumo g to wa nbe kini tumo m to wa nbe ati e mo tumo good kini tumo akoko yen apejuwe to le fi ye wa leleyi tori wi pe alif ta daruko nbe ati lam ati mim o da gege bi alphabet kan ninu ede ni ti won ati isopapo mede ti o ni tuma olohun na wa lu be lati le fi se ta'jiz ifi ko awon laruba wa langara ipe ni tun ti bo ja si pe qur'an yi ede yin lo fi so kale tun ti bo ja si pe qur'an yi e mo tuma awon nkan to hun so ohun tun lo ede yin lona to ja si pe ni e le mo tuma
ona afa fi bele le so to ba wa tuma yen yo mo an tuma ipe ni bi won se mo tuma re ni na olohun wa be fi fighti won mara olohun be fi falaka yin won mara pa ki na nso yi ki won le gbo nkan to olohun o daruko leyin alif ati lam ati mim ki olohun daruko leyin igba to olohun so ipe ni e wa gbo o gulibati room won ti bori awon room won ti je awon room logun won ti fogun konka awon ti won pe ni eleyi ti olohun so to nye wa yi o la won fo suwewe atawon eko ta re mu nbe tori pe Quran to wa lowo wa Qur'an ya ma san tan awon en ti lo Qur'an ya ma so itan awon eni to wa lasiko anabi Qur'an ya tun ma so itan en ti o tun pada sele nigba ta anabi o ba si ma atawon en to wa pelu e iru eleyi aya ta be kai itan meji lo ko sibun e itan to nsele lowo ko se ten to ti lo itan to nsele lowo ati itan en ti o pada sele ti o ma wa je ko ma ye awon laruba wa ti won gbo anabi njo na lohun wi pe ni ah ase ti to ni Qur'an kini itan nkan to nsele lowo ti Qur'an ni so ni bi aya yi ohun ni pe ni wulibati ruu in to nsele lowo ni wi pe ni wulibati ruu won ti win awon room ni jona olohun room ati frus ni won ja room to ja si pe ni ka pe bi itri leni frus to ja si pe ka pe ni bi iran leni awon faris room awon je elesin awon frus awon je olusebo tori ina ni won ma nbo Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic and Arabic education for day and boarding students. Admission is available in Tokrej, Kindergarten, Nursery 1 to 2, Basic 1 to 9 and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi and Sanawi classes for the award of Ibtidaiya, Idadiya and Sanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hard-working and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation and tahfiz class. Was-samai dhatil buruj. Was-samai dhatil buruj. Coupled with a well-conducive teaching and learning environment, you can visit us at our headquarter, 133 Alafia Street, Musafejo, Amokoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080-8073-6500, 080-2590-3926, 080-3295-3999, or visit our website www.ibadullahschools.com. At Ibadullah, al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'assalam wa ila al-liqa. Ki wa loka ilu Makkah nipa oro room ati furus t'olohun fi n paten fun won pe nkan to nsele lowo lowo re in to kan won ni wi pe ni awon muslimi ntori pe njo na olohun ipepe anabi sallallahu alaihi wasallam o sese bere ni nilu Makkah anabi o ti se jira lo lu Madina njo na olohun awon muslimi wa lasiko to ja si wi pe ni won ni won lara won fi ya je won ama anabi ti bere public da'wa
o ti bere si pe awon eyan se mo pe ngba kan be to ja si pe ni anabi o lanfani ko jade sita ko polongo olohun fa awon eyan o ma polongo olohun labele fa awon family fa awon re fa awon to suma amala si ko ya nabi ti bere si jade o ti bere si polongo olohun fun gbogbo awon ara ilu ma ka pe e ma sin ebo mo o olohun ni e ma sin o o tumo ipe ni ni jona olohun nkan meji ti wa nle civilization meji ti wa nle ni ilu makka yi ta nabi muwa ati yi to wa nle to je ti awon elebo awon isele yi oni bamu si n to wa nsele ni outside ilu makka kini to nsele outside ilu makka njona olohun ni pe ni room ati furus wanja room awon jealousy bi wa la ma room awon jealousy won jealousy christiani bi won ti wa jealousy christiani yen inu awon muslimin dun yi pe ni ha eyin ti e je keferi adupe fọlọrun pe elesin la wa na gege ba won room na se je elesin tori pe islam o ti ku ni ilu makka njona olohun ama christianity ti bere si kakiri kakiri aye room ati furusu nja furusu ni awon ki selesin awon jelebo o fa to fi ja si pe ni inu awon keferi inu ilu makka na ndun wi pe ni ha awon elebo nba won room ja o wa tumo pe ni awon muslimi tan wa ilu makka awon support awon room tori pe won jelesin kalu kuti ni fashion ati ma peja ti nsele laarin wa awon muslimi awon support room pe ah awon room elesin won at least won sa suma wa leyin christianity local islam awon muslimi si ti man pe ape mara fa awon keferi tele tele ni lu makka ipe ni anabi isa o ninu awon anabi awon ni omo ya awon si ni tori e won support awon room awon keferi ni lu makka awon support awon furus togele bo ni won ina ni won sin omo ya kankan na ni won kisi lo faja bo ti man sele laye ka kiri na ni lati daada wa ni ija moju e lo ti wa laye ija ife gba lu lowo eni ija ife jo lori aye siwaju kija e to sele awon room ni won jo lori aye njo na olohun gege ba america tin jo lori aye leni jesi mo pe ti o ba nse bi to la ju ti de ye ma gbogbo awon eyin bo to wa ko wa leru se mo pe ijoga lori eni na ni lati daada na lo ti wa britain awon british awon na ko nigeria leru won ko wa sabe won won fe joga lori wa so bo tin wa kaakiri na ni e ima jagun gbalẹ ima jagun gbalu so awon room awon ni won dare aye awon na lagbara ju awon furusu wa de ti won je olusina awon fe jagun gbalẹ won fe jagun gbagbara won pada alaye leni nkan meta na lagbara ti en ba ti ni meteta o ti da lagbara aye so awon meji nja sa ija lagbara aye nkan akoko ninu ti en fi nja lagbara aye ohun ni ki en le jagun military power ko le jagun ko lawon mo ogun ko ni technology orisirisi atawon bombo orisirisi technology orisirisi nipa ogun ti o wa ninu ilu e ti mo ba won ilu mi ya nkan koko ni nkan lekeji ti yan gbodo ni ti o ba je alagbara aye eto si po lo mo ogun ja o ni irinse ogun dada ohun ni ki economy yan da kiyan lowo lowo nulu tiyan ba lowo lowo ninu ilu yen je nkan keji oni nkan mogun ironun tun wa ninu ilu owo wa ninu ilu kalukun rita je se oro aje ni lo soke si iyan je nkan keji tiyan fi nja lagbara aye nkan keta tiyan fi nja lagbara aye ohun ni ki eyan ni political power kiyan mo politics play ko mo politics ibi ibi to ba je ko ti binu ko binu ibi to ba je ko ti binu ko mo binu ko mo gbon ayin ni ke lo
pẹ̀lú àwọn ìlú mi. Ọgbọ́n rẹ̀ kéréke, kó lè sóòrùn wájú pàpọ̀ wájú pàpọ̀ bá ti lè ṣe bẹ́ẹ̀, ìlú ti náà kó lè dálágbára yé. Mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn, tí mẹ́tẹ̀ẹ̀ta bá papọ̀ lọ́wọ́ yẹn yẹn dálágbára yé. Òun ló papọ̀ lọ́wọ́ Amẹ́ríkà, Amẹ́ríkà fi ń dálágbára yé. Wọ́n lọ́mọ ogun. Wọ́n mọ ogun jà, wọ́n lọ́mọ ogun, wọ́n ní irinṣẹ́ ogun. Ẹkọ́nọ́mì wọn da, ìlú wọn dùn, owó wà, ẹlẹ́ẹ̀kẹta ọgbọ́n pọ̀. Ọgbọ́n àrẹ ni wọ́n pọ̀ púpọ̀. Gbogbo àwọn Western World bó ti rí nìyẹn. Tí Western World bá ní àwọn ń ṣàánú Nàìjíríà, ọ̀rọ̀ coronavirus ló wà nílẹ̀ yìí nísìn. Amẹ́ríkà fún wa ní 12.something million lamẹ́ríkà fún Nàìjíríà. Ẹ máa wọgbọ́n o. 12.something million of course lamẹ́ríkà fún Nàìjíríà. Èló ni China fún Nàìjíríà? As at èní tí mo ń sọ̀rọ̀ China ti fún Nàìjíríà ní $48 million. Ọgbọ́n ni. Ṣé wọ́n pé ọ̀rọ̀ coronavirus yìí gan-an, òun ló fa wàhálà? Ọ̀rọ̀ coronavirus tó fa wàhálà yìí tí gbogbo ayé ń tún sọ pé kinní nísìn, wọ́n fẹ́ bá China jà lórí ẹ̀. Wọ́n ti sọ pé ní káwọn lọ wádìí in tí ó bí coronavirus jáde ní Wuhan ní China gangan. Torí pé Amẹ́ríkà ló ń lọ agbára yé lọ́wọ́. But Amẹ́ríkà ti funra pé China fẹ́ gba agbára yé yẹn lọ́wọ́. China fẹ́ gba agbára yé lọ́wọ́ Amẹ́ríkà. China ti gbogbo nǹkan tíyàn fi ń jẹ lágbára ní China náà ti ní. Tó fẹ́ ní ju Amẹ́ríkà gan lọ. Economy China da. Nàìjíríà lé ní gbogbo nǹkan tá à ń lo China ni. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ làwọn èèyàn mọ́ lọ Amẹ́ríkà lọ rajà, à ń lọ Kọ́ngì, à ń lọ kí ni àwọn èèyàn ti lọ mọ́. Economy China ti da débi pé ní àwọn èèyàn ti ń lọ China lọ rajà. Gbogbo nǹkan, even lamẹ́ríkà gan, wọ́n prefer àwọn product China ju ti Amẹ́ríkà gan lọ. Bó o bá ṣe fẹ́ sí ni China ṣe ń ṣe. Tó bá fọ́ original, China gbọ́ original yẹn lọ́wọ́. Tó bá fẹ́ yìí tí ó lò níjọ́ kejì tí ó bàjẹ́, China gbé yẹn náà yẹn lọ́wọ́. China, economy China lágbára gan. Ẹlẹ́ẹ̀kejì, China ní political power. Ìmọ̀sẹ̀lú ṣe, ara ìmọ̀sẹ̀lú ṣe ni irú nǹkan tó ṣẹlẹ̀. Coronavirus tí gbogbo yín ń dáwó jọ fún wa yìí nísìn, òṣèlú ló máa padà gbẹ̀yìn ẹ̀. Àfẹ́ mú wa sábẹ́ ni. Àdàrógbọ́n dá fún Nàìjíríà ò lágbára rẹ̀. Ṣé èèyàn tó ti ń kú níbi coronavirus lamẹ́ríkà ṣó tó ti Nàìjíríà ni? Ẹ tó wá ń fún wa ló pé ká fi wo corona sàn. Owó tẹ fún wa ní ẹsẹ̀ tí wọ́n ti ń sàkọ́ kú. Àwọn èèyàn sì ń kú lọ́dọ̀ tiyín tí wọ́n pọ̀. Ẹ̀yin náà sì ń yáwó yìí ni. Political power ni. Ṣé mọ̀ pé tẹnu bá ti jẹ? Tẹnu bá ti jẹ ojú tí. Ojú tí. Tẹ̀má bèrè nǹkan mí lọ́la nílùú rọ́gbọ́n dá sí wọn. Tó rántí máa ń fa ní táwọn ó ti rí gbà padà lọ́wọ́ wa. Kí wọ́n máa sọ pé àwọn ìlú òyìnbó náwó fún wa, àwọn ìlú òyìnbó náwó fún wa, ẹ mọ̀jẹ̀ àgọ́ o. Òyìnbó ò gọ̀ débi pé kó máa ná owó kó máa retí nǹkan. Tẹ̀yìnbó bá ná wá náírà yóò gba tẹ náírà padà ń bẹ̀ lọ́nà mí. Ọ̀rọ̀ Kùránì là ń ṣàlàyé kó lè yé wa. So China náà ti ní political power. Lára gbogbo political power ni pé ẹ fún àwọn ìlú yìí lówó, ẹ fún àwọn ìlú yìí lówó. Kò ṣe Nàìjíríà nìkan ni China fún áforíṣiríṣi ìlú náà káàkiri. Lára political power náà ni gbogbo pé coronavirus tó mú wa yóò ẹja lọ kó àwọn doctor wa láti China táwọn 15 dé. Lára political power ni. Torí pé tí gbogbo ẹ bá lọlẹ̀ tán, wọ́n tún sign agreement mi pẹ̀lú yín tí ó fẹ́ ṣe àwọn lówó. Lára political power ni. Alimi hirabu ni kẹjẹ abalọ, alimi hirabu yìí làwa ń balọ. Àjì tuntun tó ń bọ̀ yìí àti rán múrọ́. Àjì tuntun tó ń bọ̀ yìí àti rán múrọ́. Alimi hirabu yìí kẹjẹ abalọ. Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣe iṣẹ́ àṣepé, tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimi Rep Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbá àwọn èèyàn. Àwọn òkè ń farapamọ́ jẹ́ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù ọlọ́run ọba làwa fi ń so ohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ajì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ajì lẹ́sẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ibadula Islamic Schools, 133 Àlàáfíà Street, Musabeju Amukoko Lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọmba 90 Babatunde Raji Fasola Avenue, Imudi Ọjọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135 pẹ̀lú Alimi Rap. Àràfọ́ ọdún yìí, ìrọ̀rùn níjọ̀ọ́.